Ǹjẹ́ ìwọ náà wà lára àwọn ènìyàn tí wọ́n gbàgbọ́ wípé Abogi Bòpè lásán ni àwa Yorùbá? Orúkọ tèmi ni Fálolá Ẹ̀bùnọlá Abímifólúwa Favour tí gbogbo ènìyàn mọ̀ sí Folú. Ǹjẹ́ ìwọ náà wà lára àwọn ènìyàn tí wọ́n gbàgbọ́ wípé Abogi Bòpè lásán ni àwa Yorùbá? Ṣé lóòótọ́? Irọ́ pátápátá gbáà ní àṣà tí ò nìkan. Àwa Yorùbá ò kì í ṣe Abogi Bòpè o. Àwọn Yorùbá ti mọ̀ nípa Ọlọ́run ti pẹ́. Ó ti pẹ́ tí Yorùbá ti mọ̀ pé ẹnìkan wà tí ó jẹ́ Ọlọ́run tí ó ju gbogbo wọn lọ, tí wọ́n sì ń pè ní Olódùmarè. Wọ́n gbàgbọ́ wípé bí Elédùmarè yẹn ṣe tóbi tó, kò yẹ kí àwọn máa lọ tààrà láti lọ bá Elédùmarè. Nítorí náà, wọ́n wá yan àwọn agbẹnusọ tí ẹ̀yin mọ̀ sí àwọn òrìṣà, ni wọ́n wá yàn wípé ìwọ o súnmọ́ Elédùmarè díẹ̀, dákun bá lọ bá Elédùmarè sọ̀rọ̀ nípa nǹkan tí mo fẹ́ yìí o. Ṣùgbọ́n ṣé ẹ̀yin náà mọ̀ wípé tẹ́yin náà bá ní alárinà fún ìyàwó tí ẹ fẹ́ fẹ́, ṣé ẹ ní fún alárinà ní nǹkan ni? Ẹ fún àbí? Bí àwọn Yorùbá náà ṣe ń ṣe náà nìyẹn. Láti lè jẹ́ kí inú àwọn alágbàsọ kí ni wọ́n lè bá a dùn. Wá ṣe kí ni? Wá rú ẹbọ, wá ṣe oríṣiríṣi, wá gbé fún alágbàsọ yìí pé dákun ṣáà bá mi lọ bá Elédùmarè sọ̀rọ̀. Nígbà náà ni àwọn èèbó wá dé tán wá sọ wípé àwa o, níṣe làwa ń bọ igi, níṣe làwa ń bọ òkúta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n Elédùmarè làwa ṣe kí ni o, làwa ń gbọ́lá fún, tá à ń bu ọlá fún. Kò kí ń ṣe pé a mọ̀ wípé ẹnìkan wà tí ó ju gbogbo ènìyàn lọ. Yorùbá wò wípé nígbà tí àwọn bá ṣe gbogbo ìkẹ́ àti ìgẹ̀ fún ọba ayé, táwọn ní alárinà fún ìgbéyàwó fún ìyàwó tí wọ́n fẹ́ fẹ́, kí wá ló dé táwọn fi máa wá ní àyà, táwọn máa wá ṣẹ̀yìn bí ẹ̀yìn, táwọn máa wá lọ bá Elédùmarè tààrà? Wọ́n ní irọ́ wípé àrífín gbáà ni. Ìdí ẹ̀ nìyẹn tí wọ́n fi wá yan àwọn alárinà bẹ́ẹ̀ bí àwọn òrìṣà oríṣiríṣi tẹ́ ẹ mọ̀. Ṣùgbọ́n ibikíbi tẹ́ bá ti gbọ́ wípé Yorùbá o, Abogi Bòpè ni ó yẹ ẹ̀yin gan lè kọ́kọ́ yọkù mọ̀, kọ́kọ́ fi lé wọn wípé ibo ló ti gbọ́.